Ẹlẹ́bẹ̀ o, ẹ̀yin tèmi, àkóbójú ọjọ́ ṣe rí o, ọ̀dẹ̀ ọdún bí. Orí ètò Yorùbá Láṣà ni mo wà lónìí. Ẹ jẹ́ ká jọ wo òwe yìí tó sọ wípé àwọn àgbà bọ̀ wọ́n ní a kì í gba àkàkà lọ́wọ́ akítì. A kì í gba àkàkà lọ́wọ́ akítì. A ní gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Àkàkà jẹ́ nǹkan tó jẹ́ nǹkan titi èèyàn gangan. Nǹkan tó ní, ìwọ ló ní. Bóyá ìwọ ló kọ́kọ́ débì kan tó jẹ́ pé ẹ̀yin lẹ tẹbẹ̀ dó, àkàkà yín ni, ẹ̀yin lẹ ní. Ẹ̀yin lẹ ní tí ò ní kọ́nu-kọ́họ nínú. Wọn ò lè ṣẹ̀ṣẹ̀ máa gbà bí ẹni gbagbá ọtí. Nǹkan tó jẹ́ titi èèyàn gangan, nǹkan mi ni. Nǹkan mi ni àkàkà. Wọ́n ní a kì í gbà lọ́wọ́ akítì. Ẹ̀yin náà wo bí òwe yẹn ṣe parí wípé a kì í gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Àwọn ìran ọ̀bọ kan ni akítì. Bí àwọn bí ìjímèrè, ìnàkí, elégbèdè. Ara àwọn ìran kan náà ni akítì yẹn jẹ́. Wọ́n dẹ̀ máa ń pọ̀ tó bá wà níbi tí wọ́n bá ti gba ilẹ̀. Àwọn ló níbẹ̀. Wọ́n á pọ̀ tó jẹ́ wípé níbi tí wọ́n wà yẹn, ẹni tó máa fẹ́ lé wọn kúrò níbẹ̀ náà á ṣe díẹ̀. Tí àwọn tó jẹ́ àwọn ọdẹ gan tó bá kó wọn níbẹ̀, wọ́n á mọ bí wọ́n ṣe yẹra nítorí kò kì í ṣe akítì yẹn nìkan ló máa wà níbẹ̀. Wọ́n máa ń pọ̀, kò ń ṣe èèyàn kan, kò ń ṣe méjì, kì í ṣe mẹ́ta ló máa jẹ́ níbẹ̀. A rí pé wọ́n máa ń pọ̀ àwọn ọ̀bọ wọn yẹn, kì í ṣe ẹyọ kan péré tàbí méjì tàbí nǹkan tí èèyàn kàn lè sáré fọwọ́, tí èèyàn kàn lè dà níbọn kòlà. Irọ́ o. Yorùbá fi pa òwe pé a kì í gba àkàkà lọ́wọ́ akítì. A ní gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Olúrẹ̀mímọ́lá sọ wípé ire o.